Sister Lizzy, Auntie Lizzy Anjorin, lórí màtá tó wà nílẹ̀, lórí màtá yẹn àti TOPE ALABI, èmi o, àtomi, àtẹ̀jẹ̀ mi, everything, I support you on this one. Ẹ má gbà o, ẹ má gbà rárá o. Meanwhile, Ọlọ́run ti kẹ́yìn. Wọ́n ní kán wá ṣe surprise birthday fún yín ni. At least kí everybody lè rí, kínú yín lè dùn. Kó lè di talking town. Then presently náà ń sìn, ṣé kò padà di talking town. So Ọlọ́run ti gbèjà yín já already. Ẹ̀yin tẹ̀dẹ̀ sanwó fún complain Mama TOPE ALABI. Ẹ̀yin náà sanwó nù now. In fact, ẹ tún gain ni because wọ́n ti dá owó yín padà. Surprise yẹn dẹ̀ ṣì ń lọ náà because ó ṣì ń surprise gbogbo wa pé Madam TOPE ALABI máa gba owó. Wọ́n máa wá dé venue yẹn. Wọ́n wá wò pé kí ni bá ṣẹlẹ̀. Ká ní pé wọ́n keep ẹni yẹn fún yín, wọ́n fẹ́ kẹ́ mọ̀ ẹni yẹn. Tó bá wù yín kẹ́ mọ̀ ẹni yẹn, ó yẹ kẹ́ ti mọ̀ ẹni yẹn kó tó dọjọ́ yẹn. So ó surprise wa gan pé Mami TOPE ALABI wá dé bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n aláwọn ṣé Lizzy Anjorin ṣé kò irú èèyàn wo ni who is she? Because wọ́n wò being a gospel yẹn tó ń fẹ́ jèrè ọkàn, tó ń jèrè ọkàn bí wọ́n ṣe claim. Ṣé you understand? Because we all know how to be a minister of God. Tán kéde Jésù kiri. Ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ jẹ́rìí mi. So ó surprise wa gan. So which ó jẹ́ kí surprise birthday yẹn náà dẹ̀ ṣì máa lọ. À ń ṣẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin celebrity tẹ ìyọnu sí màtá yìí. Tí kankan nu yín kẹ máa wálẹ̀ ọkọ̀ọ̀kan. Tẹ́ bá takú Lizzy Anjorin yìí kò ní gbà fún yín. Mo trust ẹ. I trust her. And one thing is, she might be believed that pé bóyá àwọn kan wà social media, bóyá àwọn like òun, àwa tá like ẹ wà o. Let be, àwa tá nífẹ̀ẹ́ wà. Àwa nífẹ̀ẹ́ kò ní ká má nífẹ̀ẹ́ gbogbo àwọn tó kù náà. A jọ nífẹ̀ẹ́ yín equally, regardless of nǹkan tí ó bá máa ṣẹlẹ̀ láàrin. So don't let anybody keep your mouth shut. Talk, voice out, express yourself. Express yourself. Gbogbo àwọn celebrity tó bá fẹ́ bá ẹjà, tán bá wá lẹ́yọ kọ̀ọ̀kan, bá wọn jà. Tán bá pọ̀ wá, bá wọn jà. Nothing dey happen. Nothing dey happen. We love you. Ó kàn jẹ́ pé ó ní pàtì kan tẹ́ ti ṣe irú èèyàn bíi tèmi báyìí. Lizzy Anjorin, let me tell you this. Nǹkan tá a fi mọ̀ yín, you are a very good actress o. Owó dẹ̀ wá dé, ẹ wá pa nǹkan táwa fi nífẹ̀ẹ́ yín, ẹ pátì, ẹ wá fi ń polówó nǹkan míì fún wa. Nǹkan tẹ́ ń tà gan tírú mi yìí, mo lè má lè lówó láti patronize yín. Yín tí mo dẹ̀ fẹ́ fans lára yín is your acting, then you abandon it. Wọ́n á ń polówó nǹkan míì fún mi. Mo rántí ìgbà tèmi àti yín pàdé ní ẹ̀yà ara Shoprite ní Ìbàdàn, time plan birthday yín. You are a very good person. Èmi ò rí yín ní rí èèyàn tó ní gbéraga ṣe gbàṣàwò, but yín tó ń bí àwa nú irú àwa yìí ni wípé why will you ẹ fi nǹkan tá a fi mọ̀ yín, tá a fi nífẹ̀ẹ́ yín sílẹ̀, ẹ lọ ń ṣe nǹkan míì. No now. Yín tó ń bí àwa nú nìyẹn, Auntie Bùkún. You know you are my namesake. Yeah, I'm Bukunlo as well. So ẹ lọ ya movie, ẹ̀yin náà ẹ lọ ṣe cinema, ẹ lọ gbogbo nǹkan tó ń ṣe yẹn, go and do it. Our fans in here lọ wò, ẹ dẹ̀ má believe pé àpọ̀. Don't even believe that. Give us the reason why we love you. Bring it back. Àwọn tó ń support Mama TOPE ALABI nsìn torí orin wọn tó ń kọ náà ṣe ń support wọn. Olólùfẹ́ TOPE ALABI dẹ̀ lèmi náà, bọ̀ kó ń ṣe gbogbo nǹkan ni everybody wá máa gbà. Kó ṣe gbogbo nǹkan everybody wá máa gbà. So Madam Lizzy, I expect him, please give us one big cinema movie.
please. Tẹ́ bá lè kọ́ ẹ lè rà, tẹ́ bá lè rà ẹ lè produce. There is a way you can do it. Maybe with that you know that o lẹ́nu pa o lẹ́nu gan o sì mọ̀ okay ẹ tún máa mo rántí àṣepàdé ní civic center you and God yeah that's true. So gbogbo yẹn kọ́ la fẹ́ kò ń ṣe pé kẹ́ ló máa inflect party ṣe gbàṣàwò ni we want you ẹ fún wa movie kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin body of Christ very dark man kó máa drag Mercy Chinwo kí Lizzy Anjorin wọn àti Auntie Tope Alabi kan jọ wà ẹ kókó jọ gbọ́ Yorùbá ni ẹ̀dẹ̀jọ mọ́ ni ẹjọ́ pupa dáadáa ni obìnrin jọ ní ìnà ẹ̀yin ti lọ Jerusalem àwọn náà ti lọ sí Mecca ẹ wo a máa enjoy yín àwa wà ń bí ẹ̀yin Lizzy ni mo wà lórí kéèsì eléyìí o ẹ̀yin Lizzy ni o ẹ̀yin Lizzy mo wà torí ó ṣe ń surprise mi dẹ̀ tí mo reason.